rehearsal tí a ṣe ní last week. Ẹ jẹ́ kí a present ẹ̀ fún mọ́mí. Go! La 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 la. Àwọn ìdílé sọ̀tọ̀ kílẹ̀ ńlá kiri gan-an. Lálá ni. Lálá kúkú lálá ni. Láìlá ni. Ládìpọ̀ ni. Lámídì ni. Ó ti yé mi látàǹsà náà. Látàǹsà náà. Mọ́mí ọkàn yìí dẹ̀tì. Ẹ jẹ́ kí a kọ́ fún wọn. Àdúrà la máa ń gbà lórí òkè yìí. Àwẹ̀ la máa ń gbà lórí òkè yìí. Àdúrà Kan fóṣù kan ó ti mọ́ wa lára. Àwẹ̀ kan fóṣù kan ó ti mọ́ wa lára. Ó bẹ́ẹ̀ di gbàdúrà. Mọ́mí gan láìpẹ́. Ọlọ́run jẹ́ kí gbogbo yín fún mi lápẹ́. Mọ́mí ẹ̀yin ní ká máa calm down. Ṣé ẹ rí tó bá ti di jọ́ Sunday? Ẹ wá kọ́. Ó yẹ yín.